ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ nítorí jẹ́ ká máa wà láàyè ọkàn lónìí. Ògo ní fún orúkọ yín. A dúpẹ́ ìní ọjọ́ àbámẹ́ta. Abárẹ̀rẹ̀ yín fún ayé wa àti èyí tí àwa náà ní yóò ṣẹ, yóò wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù, Ọlọ́run ìyanu, gbogbo àwọn àbárẹ̀rẹ̀ àbá ayọ̀ tí ẹ̀yin Olúwa ti ní fún wa kó máa ṣẹ lénìí ní orúkọ Jésù. Gbogbo tí ẹ ò gbélé rẹ̀ wò lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹtàdínlógún oṣù kẹfà, ọjọ́ kẹtàdínlógún oṣù kẹfà. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé àkókò àti àǹfààní, àkókò àti àǹfààní. A ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí àádọ́rùn-ún ẹsẹ̀ ìkejìlá. Ìwé orin Dáfídì orí àádọ́rùn-ún ẹsẹ̀ ìkejìlá tí ó kà báyìí pé, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wà nínú ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún dé ìkeje, ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún dé ìkeje tí ó kà báyìí pé, fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ o. Bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Wàyí, ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Àkókò jẹ́ ohun kan tó nira láti ṣàlàyé. Ọ̀nà kan tó rọrùn láti ṣàlàyé rẹ̀ ni pé ó jẹ́ odò tó ń sàn ní ìgbà gbogbo. Ó ń sàn sí ọ̀nà kan pàtó, ó sì ń gbé gbogbo ènìyàn pẹ̀lú rẹ̀. Láì náání ohun tí ó ń ṣe, àkókò ń sàn lọ bí omi. Nítorí náà, tí o kò bá ṣe ohun tí ó tọ́ ní àkókò, kì í ṣe pé o fi lára àkókò rẹ ní ayé ṣòfò nìkan o, ṣùgbọ́n ara ayé rẹ bákan náà o fi ṣòfò. Ìdí nìyí tí o kò lè fi jẹ́ ọ̀lẹ. O kò gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ. Ohun kan lára àwọn ohun tó o gbọ́dọ̀ yé ọ nípa odò tó ń sàn ni pé àkókò ni pé bí ó ṣe ń gbé ọ lọ, ó ń ju àwọn àǹfààní sí ọ lóòrèkóòrè. Ó ń gbé ọ la àwọn àǹfààní yìí kọjá láti ọjọ́ tí a ti bí ọ títí ọjọ́ ikú. Bí ó ṣe ń sàn, ó ń lọ láti ibì kan sí ibòmíràn. Ó sì ń pàdé àwọn onírúurú ènìyàn. Ẹnì kọ̀ọ̀kan tàbí ibi kọ̀ọ̀kan wọ́n wà gẹ́gẹ́ bí àǹfààní tí o bá gbà, tí o gbámú nígbà tí ó bá wá sọ́dọ̀ rẹ àbí tí o bá wà níbẹ̀. Tí o bá wá kọ̀, tí o kò gbámú, o lè pàdánù rẹ̀ títí ayé. Nítorí omi kì í sàn lọ kó tún wá bojú wẹ̀yìn. Tí o bá lóye èyí nípa àkókò, wà á mọ̀ pé ohun tó ń pinnu ṣíṣe àṣeyọrí rẹ̀ dá lérí agbára rẹ tàbí dá lérí àwọn àǹfààní tí o mọ̀ tí o sì múlò. Ìwé oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkọkànlá. Odò tí a ń pè ní àkókò yìí, ó ní ààlà ní ẹ̀gbẹ́ méjèèjì, ìwọ a sì wà láàárín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí Ọlọ́run bá fẹ́ ọ púpọ̀, ó máa mú ọ pàdé ẹni tó tọ́ fún ọ, tí yóò sì sọ fún ọ láti tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. Tí o bá gbọ́n tàbí tí o gbọ́ràn sí i lẹ́nu láì béèrè, wà á dé ibi tí Ọlọ́run ti yàn fún ọ. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi nìyí nígbà tí mo pàdé bàbá mi nínú Olúwa, bàbá Akíndayọ̀mí. Mo ti kẹ́kọ̀ọ́ gboyè ìjìnlẹ̀ nínú ìmọ̀ ìṣirò tó sì jẹ́ ohun ńlá ní ìgbà náà. Bàbá mi nínú Olúwa kò tilẹ̀ lè kàwé, kò sì lè kọ ìwé. Wọ́n kàn lè ka Bíbélì ni nítorí ìfàmì òróró yàn Ọlọ́run nínú ayé wọn.
Síbẹ̀ Ọlọ́run sọ pé kí n tẹríba fún un, kí n sì tẹ̀lé wọn. Lẹ́yìn ọ̀rẹyìn, nígbà tí wọ́n lọ sílé ayérayé, wọ́n kọ sínú àkọsílẹ̀ wọn pé kí n di olùdarí ìjọ náà. Owó oṣù mi nígbà náà ju gbogbo àpapọ̀ owó tí gbogbo ìjọ ní lọ o. Ṣùgbọ́n mo gbọ́ràn. Báyìí ni odò àkókò mi ti gbé mi dé ibi tí mo wà nísinsìnyí o. Tí o bá fẹ́ mú àyànmọ́ rẹ ṣẹ, gbára lé Ọlọ́run láti fi àwọn àǹfààní tó sápamọ́ nínú àwọn tí ò ń pàdé àti ibi tí ò ń lọ hàn ọ́, tí ó fi pè wá, tí wàá fi pàdé òpin ibi àfojúsùn rẹ, tí wàá lè fi dé ibi àfojúsùn rẹ. Kókó àdúrà: Bàbá, jọ̀wọ́ má ṣe jẹ́ kí n pàdánù àǹfààní láyé lórúkọ Jésù. Bàbá, jọ̀wọ́ má ṣe jẹ́ kí n pàdánù àǹfààní láyé ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá ayako ni mí o. Ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ìyìn rere. Nígbà tí a máa pàdé lọ́la, pàdé wa bí oyin. Ó dàbọ̀.